Father Lord, we thank you, sweetie, darling. Thank you. Báwo ni mo bẹ̀rẹ̀ sí ní ní ọ̀sà? Ṣé mo fẹ́ fi máa fi health mi máa ṣe try and error ni? Kọ̀kọ̀rọ̀ kan lókàn bí yẹn ajá jẹ́. Ẹ̀bẹ̀ tí àwọn àgbà ti sọ fún wa pé Ọlọ́run bá ti fi ọ̀tá ẹni fún mi. Kò lè pa ni mo. O lè tó bẹ́ẹ̀ kí ilẹ̀kùn tó bó nílé nílé ni. Bíbẹ̀ ẹ kú ẹ̀kọ́ ni. That means we have to go and see the doctor again. Tí yóò bá dẹ̀ mọ̀ ṣẹ́, wàá padà wá lọ kọ́ mi tó ti kọ́ ni. Obìnrin mi ò tiẹ̀ ní ròrè. Ó ń para ilé ìwòsàn lọ́sẹ̀ẹsẹ̀ láì tí ìbímọ fọ́kọ. Ó ṣàfẹ́sọ̀ rẹ̀ dàgbànà fọ́kọ ẹ̀ ṣá. Mami, ẹ gbọ́ kí ni nǹkan tí wọ́n kò lágbàna? Àgbàna já sí wàhálà àti ìdààmú tó ń báyàn náwó lọ́nà tí ó tọ̀. Today is gonna be for me in the kitchen. And I know my husband very well. Tí n bá sọ fún pé nǹkan ṣe mí, he is willing to sacrifice everything. Ọkàn mi ò lè kúrò lọ́dọ̀ ẹ̀ láéláé. Nígbà tájú nǹkan tó tún bẹ́ẹ̀ yẹn ṣe yẹn, tó ọ̀dẹ̀ tún ẹnu kọ̀ọ̀kan létí. Tó bá lọ yíwọ́ nǹkan. Ó lóun ní jẹ́ kó yíwọ́, àdúrà ló yẹ ká máa gbà. Àdúrà lọ́rọ̀ wá gbà o, kò sí ń fàdúrà ṣe tì. Tó bá wá pè yàn níyàwó àgbà náà kọ́, kí ni ìyẹn ni? Ó já sí pé ìyàwó yẹn ń bá ọkọ ẹ̀ náwó lọ́nà òdì. A jẹ́ wípé ó gbà lóòótọ́ pé ìyàwó àgbà náà ni mí ni. Àmọ́ mi gbọ́ pé ẹni táìsàn yẹn bá ṣe máa ń yí o.